mi o gbe lo Kano mi o gbo koja le Yoruba bi to ti bi tori pe mo kola Yoruba lo pe Nigeria lowo be ti a ba wa ni asemo asemo ni e le mo dukoko ma awon baba wa Fulani le mo pa awon baba wa le Yoruba ka gbe kedani ah awon baba mi ni kaka kin do bale fun ka ba kin kuku kudanu bi ta de do se a fe je ki gbogbo Nigeria la pa ko mo pe awa Yoruba la gbe Nigeria lowo baba wa ti British ba so wa po baba wa ni igbe awon te se fun wa ah se mo ki o sele gbogbo eyin president e wa nbi mo ki ohun ti n ba sọ lẹnu mi ni kẹ ma kọ sinu iwe ohun ti mi n ba sọ ẹ ma ma sọ pe mo sọ emi o support ẹni kankan mi o de gbija ẹni orikan ọlọpa mi mọle sohun lo se ijọba n gba to attack mi se ẹnu gba to ti dẹyin o ni ki mo se Yoruba nisan laarin bi osu mejo to ti gbajọba Nigeria so ni mo se Yoruba nisan mo ti se Yoruba nisan ko to de a de continue ni agbe Nigeria lowo ti e ba be ta ba la se mo ase mo niyan ki di ese ti ba fe ri mi ko fun loya mi pelu mi olaje n gbe si letter mo jo wa office ni ko fun letter ko mu mi wa ma wa ba won ohun ti o ma se ni pe ko mo pe mi sabuja mi so mo Fulani ki mo pe mi si Ibadan ni Ibadan bi ma gbo ko fun pelu mi letter ko gbe si gbogbo aye pe ki n wa ki pe ba gbe ki television gbe pe awon pe mi ko de fun pelu mi letter mi si Ibadan lodo governor se ima kede abedo ti e ni gba ta ko abedo ni gba ke pa mi lai lai kon ba so baba ki gbogbo mo Yoruba atan to ba fe atan to fe bu mi I don't care I confirm Nigeria I confirm Yoruba I confirm Yoruba ma then ejo are you fresh man I want to say something. O ti mo de be so. O ti ba so. Ni ke ma gbe. Ejo. Mo ki gbogbo awon ba wa to wa le Yoruba le kan si. Mo de ki awon momo wa, mo ki okunrin, mo ko obinrin ta kiri agbaye. Olorun o je ki gbogbo eyan omo Yoruba ki emi yo gbo jakere oko dele. E se ku aye. Ipe ke je atuka pelu Fulani oye. Tori wipe Fulani o fẹran wa Fulani o se kini o fẹran wa e dimu boya te ba pa mi tan e ran ti boya loju aye mi e ran ti sugbọn de aye ti igba ti mo si wa lori ese mi tin tin mo je ke mo pe Yoruba lo gbe Yoruba de ti wa ki Nigeria o to se kini ta tin je kootu ojire ìgbà tí british dé wọn sọ wá pọ lágídí kí ni mo sọ fún yìnyẹn andré ẹsẹ ìfáyà ẹ lè dúkokò mọ wa mọ. 2014 ẹ̀fáyà 2014. ẹyí pẹ́sìmẹ̀ kẹ́ mọ̀ ni pé níbi tí nàìjíríà dé dó ń sìn ọlọ́run kó nàìjọba nàìjíríà lè lọ́wọ́ síkíọ́rìtì ilẹ̀ yorùbá sí pàtàkì gan gbogbo àwọn Fulani tí wọ́n ń dẹ́rù bà wá nugbó tó ń bà nkẹ́ wa jẹ́ ẹ̀nà ọ̀sẹ̀ náà bí ẹ̀ bá dé yìí sí afẹ́kẹ́yìn bàbá wa ẹ̀yọ́ bá wa kẹ́ support wa ká dá security ilẹ̀ ká mọ́nítò gbogbo ibi tí yọ́ báyìí ká mọ́nítò kí olóko lè mọ olóko kí olódò dẹ̀ lè mọ ṣe kí ni o ìyá ni number one important tó wà fẹ́ fẹ́ bọ̀tà níbi ìsìn ṣe ti understand àwọn Fulani yẹn ti mọ̀ pé àwa la ni Nàìjíríà táwọn bá bẹ alọlọ wa ni ó dẹ ti dájú pa alọlọ wa ni mo wá ń rọ bàbá wa tó wà ń bẹ ń sìn àìdá kí wọn ṣe because gbogbo wa ti mọ pé nǹkan ti bàjẹ́ gan buhari ti bá gbọ ẹ̀jẹ̀ buhari ti ṣe kí ni mo pé bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ ẹ bú mi ẹ̀yin fúnra yín ọ̀tẹ̀ nàìjíríà jẹ́ mo wá rọ bàbá wa àìdá kẹ́ ṣe sọ́sọ́ ni tàbí kẹ́ pé wa kálukọ́ mọ lọ́nà ẹ̀ torí pé àwọn ọba wọn ṣe mọ́ president tó ti jẹ́ nàìjíríà bí a ní 16 yorùbá méjì ló wà ń bẹ bàbá ọba ṣẹjọ àti bàbá tinubu tó wà ń bẹ yìí ibo kan Fulani ni 13 it's not working like that.
So I then so pay one Nigeria. It can never work. Ojo. So to make one Nigeria, ne wa fula no ni malo pa baba loko. To make one Nigeria, Abuja lo dun. So wa mo te ba fe e jo ku yo. Emi si so do la pe Buhari lo pa ni piti. Nigba to gba ijoba ni 1988. Mo se ti border to ba gbe je ti dollar loke. Ki baba ngira to le pa. Baba ngira dibo te pa labiola ko gbe ijoba le to ru fula ni ti ni plan. Our Fulani number Nigeria, Nigeria, the work, a break here. I'm going to London. I say,